ṣe mọ́ o. Wọ́n lólùfẹ́ tiẹ̀ síwájú, tèmi náà wá ti tèmi. Ọ̀tá jọ ń kò. Mọ̀ báwọn. Adébógun, tó ń ṣeré ni àbí wọ́n ń dì ọ́? Balógun fúnra rẹ̀ mo ti jẹ́ kó mọ̀ bí ò já ọlọ́rọ̀ Adétutù ohun àtọ́mọ̀ ẹ̀hún fẹ̀mí wọn di ẹ̀yin wá ń lanu gbàgà. Kábíyèsí tí ìbá ṣe pé mo rò ó pé kò dáa ó yẹ kí n gbalẹ̀kẹ̀ lọ́rùn yín ni. Kábíyèsí kí n la gbé kí la jù kí ló dé.